wọ́n jí bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ebonyi lọ. Ó ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún bá ní àyàfi káwọn agbófinró wárí ní kíákíá. Ìròyìn ni wọ́n ti jí bàbá igbákejì gómìnà ìpínlẹ̀ Ebonyi tẹ́lẹ̀ tó tún jẹ́ ọba alayé lọ, ìyẹn Igwe Francis Ezeogo tó jẹ́ adarí ìlú Ndufuke Alike níjọba ìbílẹ̀ Nkwo ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n ní ọba alayé ọ̀hún tó tún jẹ́ bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀, ìyẹn Kelechi Igwe, ló ń lọ sí ilé ìjọsìn yẹn ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi kó tó di pé àwọn ajínigbé kan tí wọ́n gun mọ́tòsáíkù dá ọkọ̀ rẹ̀ lọ́nà tí wọ́n sì ti bàbá ọ̀hún lọ́pọ̀pọ̀n. Ti di àkókò yìí wọn kò tí ì mọbi tí wọ́n gbé bàbá ọ̀hún lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ní lóòótọ́ ni ìròyìn náà ti tó àwọn létí, táwọn sì ti kó àwọn agbófinró dà síta láti ṣe àwárí bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, gómìnà ìpínlẹ̀ Ebonyi Francis Ewifuru ló ti wá ṣàpèjúwe ìjínigbé ọba alayé ọ̀hún tó tún jẹ́ bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì o, tó sì ní kí àwọn agbófinró tètè ṣe àwárí bàbá ọ̀hún ní kíákíá.